tìrẹ títí láìláì wá ṣe Olúwa wá ọ̀run kò mú àtọkànwá wípé àmì bẹ́ẹ̀ ni kò rí gbà tí ayé bá túmọ̀ wá tó sì fa ọkàn wa o kìrò ìpè tirẹ̀ làwa ẹ máa délé tiwa. Fẹ́ni pẹ̀kẹ́ tó fi ara ẹ̀ fún ayé jíjẹ ó kú nígbà tí ó wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n kọ́kọ́ rìn kiri òkú, ọ̀pọ̀lọpọ̀ òkú ló wà ní títì. Ìwọ tó bá ń gbé ìgbé ayé ẹ̀ láì ronú nípa Ọlọ́run tó kàn ń sùn tó ń jí tó ń jáde tó ń wọlé, ó ti kú, ó kàn ń rìn kiri ní òkú tó rìn kiri ní ọ̀. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ wà láyé nínú Kristi ni ìyè wà. Wá sọ́dọ̀ Jésù lónìí, wá sọ́dọ̀ Jésù, má ṣe kúrò lọ́nà lọ tí fọ́nà wà. Ó dúró ní àárín rẹ̀ lónìí, ohun ìpẹ̀lẹ́ pé wá ìpàdé wáyé yóò jẹ́ ayọ̀. Gbọ́kàn wá bàbá lọ́wọ́ ẹ̀ṣẹ̀, dáwọ́ sí wa pẹ̀lú rẹ̀ Jésù nílé ayérayé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ayé tó ń ṣe kàmìkàmì sí mi àti ẹ̀, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ kọ Jésù mọ́gi pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ó ní ẹ̀yin yóò tún kọ mọ́gi ni pẹ̀lú iṣẹ́ àti ìwà ọwọ́ rẹ̀. Ronú pìwàdà, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kárí ọ sínú ìfẹ́ bàbá. Torí pé Jésù ló lè gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ẹran ara àti ìfẹ́kùfẹ́. Ó ní ẹ má fẹ́ràn ayé tàbí ohun tó ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ó ní ìfẹ́ bàbá kò sínú rẹ̀. Torí pé ohun tó wà nínú ayé, ìfẹ́ ojú, ìfẹ́ ara, ìrera ayé kò ń ṣe ti ọ̀dọ̀ Ọlọ́run, ó wá látọ̀ èdè èṣù. Ó ní ayé kọjá lọ pẹ̀lú ìfẹ́kùfẹ́, ṣùgbọ́n tó bá dúró ní Kristi ní òjò ó ti sí láéláé. Ìwọ tó ń wọ̀ mí tó ní Jésù, àkókò ní fún ọ. Òní lọ́jọ́ ìgbàlà rẹ̀, má fi ìgbàlà rẹ̀ dọ́là, ọ̀la lè pẹ́ jù. Òní lọ́jọ́ ìgbàlà. Òní yìí lọ́jọ́ ìgbàlà. Aráyé fàyè yìí fún Jésù o. Ẹ wá wọkọ̀ ọkọ̀ ìgbàlà ìkẹyìn o. Gbogbo ayé ọkọ̀ ti fẹ́ ṣí o. Jésù lè dé nígbàkigbà. Ẹ wá wọkọ̀ ọkọ̀ ìgbàlà ìkẹyìn. Kọ́lọ́kọ̀ mọ́kọ̀ kí o tètè wá wọkọ̀ yìí. Káláyà máyà kí o tètè wá wọkọ̀ yìí. Ẹ wá wọkọ̀ o ọkọ̀ ìgbàlà ìkẹyìn o. Jésù pé wá lọ́sàn lóru láàrin rúmi ayé. Lójoojúmọ́ lágbóhùn rẹ̀ wípé Kristian tẹ̀lé mi. Nígbà kan rí n kò mọ̀dọ̀ rẹ bàbá, nígbà kan rí ni mo ṣìnà ṣákólá, ṣùgbọ́n Jésù fọ́rẹ̀ ọ̀fẹ́ pé mi o. Ó sàmì dánmọ́ àwọn ọmọ yege, bóyege ní tèmi ò mọ yege. Tí wọn náà bá fẹ́ yege máa bọ̀ lọ́jọ́ Jésù. Nílé Olúwa mo yege, gbogbo ayé ẹ bá mi dúpẹ́ mo yege. Nílé Olúwa mo yege. Súnmọ́ Jésù faramọ́ o. Ó dájú ìwọ yóò sì rí iye o mo yege. Súnmọ́ Jésù faramọ́ mo yege. Ó dájú ìwọ yóò sì rí iye o mo yege. Iye ni mo mú tọ̀ wá lónìí. Ìròyìn ayọ̀ Kristi Jésù tó kú lórí igi àgbélébùú ní Calvary. Jésù tún padà bọ̀, ṣùgbọ́n tó bá fi ayé rẹ fún nísìn, ó dájú wípé ó gba gòkèrè ọ̀run, àti pé lẹ́kẹ̀yìn ayé rẹ ó di dandan kó o bá jọba. Tó bá ti fi èṣù sílẹ̀ tó bá sọ́dọ̀ ẹ̀, bí o sì gbọ́ bí o sì ṣe bẹ́ẹ̀, ìbùkún Ọlọ́run yóò jẹ́ tèmi àti rẹ lórúkọ Jésù. Àmín.